now physical changes come and shell me in Juara. New Juara, you be here. You know my best in the womb, at the world of some jewel at that. Okay, so that if you need dot see, or you might go deep breathing ground for infection because Ara, whatever will be. My two Oshikale, okay? Vagina, Oshikale. So, infection, I won't go for life for jury, only easily wobble. Oju around more, be me a bear, he will make a lower, he will make a lower. Only reason, Timothy, move picture you are. So that, and your call this off my penala, look of everyone, Connie, Connie, she any cocker. My idea of us off my bed. Know your body, okay? Even when you get home, you can go and check it. You are lack of color to waju, okay? Only a little to leave lossy later. I'll be new urethra. If a lunch, it's a man bad daddy, okay? Only leave lossy kidney. If it's a simple simple, okay? Yoruba word for vagina is obo, okay? So, oju keji yi, ohun gangan ni. Si omo okunrin ba wo inu abi nkan omo okunrin ba wo inu e o le lead si oyun ma tun so fun wa bo se le lead si oyun okay so vulva yi oni opening cage opening eleketa ni abe fun omo obirin o le leyin to lo si ile igbe okay o la fi yagbe okay oko lo wa o da o lead lo si kidney wa ninu wa si vulva yi o lo lead lo si ile omo ninu ti legbe o na o lead lo si digestive system wa nkan en yin ta tin je on ti gbogbo je meteta won papo okay ninu ara ototo ni won all right so this is the female reproductive system eleyi lo wa ninu ara ni bi ago yi ti mo so eleyi lo wa ninu eleyi ti mo fun won wa tele yi lo wa ni ta ta le ri physically eleyi na is a physical part of the body, but you know, ara lowa, okay? You know, ara lowa. Now, come back to she be omo. Even when you be omo, once be omo, you have to be omo. I want you to eat. I want to eat, don't you? Oh, you know, ovary, to house, I want you. Now, I want you to eat, you already wa. Ni know, omo, to ba je omo, but to ba si di asiko, ba la ga yi. I want you to eat, I want to be ni macho. Okay, ara ma wa ma release ovary yi o ma ma release lore kore ore kore yen nigba mi o ma fall to osu okay and that's why ta ma fi npe nkan ti mo fe describe nisin ni nko osu kini mo pe other parts tibi yi so that the tube tube yi leyin yen tẹyin ẹ bá ti jáde láti inú ovary ó máa máa jáde ó máa máa bọ̀ báyìí ó máa máa bọ̀ báyìí tó bá yẹ pé bí ló ti release ó máa máa bọ̀ báyìí usually ẹyọ kan ni ara máa ń release ẹyin kan ní oṣù yẹn so ó máa máa travel bọ̀ ó máa máa bọ̀ báyìí náà tó bá ń bọ̀ ibo ló ń bọ̀ ó ń bọ̀ ní inú ilé ọmọ ibí là ń pè ní ilé ọmọ or uterus okay ibẹ̀ là ń pè ní inú ilé ọmọ now ìgbà tó ń bọ̀ ní inú ilé ọmọ yẹn òkè ta ló fẹ́ sọ fún mi tí ó bá fẹ́ gbàlejò kí ló máa ṣe wà á wọjọ tó fine thank you you will prepare yourself right bí ilé ọmọ yìí náà ṣe máa ń ṣe nìyẹn okay ẹyin tó ń bọ̀ yẹn òun ni àlejò a wá bẹ̀rẹ̀ sí travel a travel a wá sínú ilé ọmọ yẹn ilé ọmọ òun expect àlejò awa bẹrẹ sí pípí ara ẹ awa pípí a ẹ máa rí gbogbo ibí yìí etí ilé ọmọ yìí awa become thicker okay a become thicker awa ó ń retí kí ló ń retí ó ń retí ẹyin ó ń retí ẹyin tí ó ti pàdé nǹkan ọmọkùnrin ẹ wá bẹ̀rẹ̀ pé purpose of all these things the body is for reproduction okay now ẹyin yẹn ń bọ̀ tí ẹyin yẹn bá ṣe ń bọ̀ tó bá pàdé nǹkan ọmọkùnrin okay àwọn méjèèjì wọn máa wà fertilized and ó máa lọ dúró sí inú ilé ọmọ yìí so endometrium yìí tó ti become thicker lábẹ́rẹ̀ sí feed ẹyin yẹn kó tó di pé ara máa pèsè another mate tí ọmọ yẹn fi máa dàgbà fífún ọmọ yẹn lóúnjẹ
ti o ba wa pade nkan omokunrin o ma wa omo o ti wa disappointed ko si ikini yen o wa awa breakdown okay a breakdown to ba wa breakdown yen o lo ma release eje ti a npe ni nkan osu yen e ma mo pa awon mi tun ma npe ni nkan alejo okay nkan alejo yen ibi na ni oro nkan alejo o ba o re ti alejo ara n de ti alejo alejo omo ko ri so o wa breakdown. That's why they call it in Koshu, abi in Koshu. Now, the way we know be, ele not that be tube abi. Ele gongong only vagina wa. Ele is mo fi on, ele konye. Ele enwe. But vagina itself is a tube, okay? Is a tube. That's why ti omo kunri ba ki nkan bo e lara, ibi yi lo ma ki bo.